Ó tó mélòó? Bí mẹ́rin. Kí ló máa ń pa lójú ẹ tó mọ̀? Wọ́n pa àwọn èèyàn lójú mi níjọ́ tó fẹ́ pa ẹni. Wọ́n lé mi lánàá, wọ́n gbé kí n máa lọ ọ̀dọ̀ mẹ́rin. Ìgbà tó fẹ́ pa ẹni yẹn lánàá. Tó fẹ́ lù, ọ̀yà ló gbé kí n máa lọ ọ̀dọ̀ mẹ́rin. Ṣé rọ́ ni? Ṣé rọ́ ló pa? Ṣé rọ́ ló pa ni mo béèrè? Ṣé rọ́ ló pa ni mo béèrè? Ìgbà tẹ́ fẹ́ pààyàn lánàá kọ́ lẹ ti lọ ọ̀dọ̀ ọ̀yẹ́ yìí. Ọmọ yẹn ẹ̀mẹ́ bí ẹ̀ kankan. Ẹ̀yin lẹ́dẹ̀ ń dò ẹ̀dẹ̀ ṣẹ̀ ń dò. Kí lẹ fi sóúnjẹ fún tó fi sùn? Ó yẹ gbórí ẹ̀ jáde kẹgbé lọ́wọ́. Bóyá ẹgbẹ́ orí yẹn. Bóyá ẹgbẹ́ orí yẹn. Gbé jáde. Gbà láti gbé gbà kó. Ìyàwó ọ̀yọ́ ayá ológun ọ̀fẹ́. Yọ jáde.